Jẹ́nẹ́sísì orí karùn-ún. Ìran Ádámù títí dé ìran Noa. Èyí ni àkọsílẹ̀ ìran Ádámù. Nígbà tí Ọlọ́run dá ènìyàn, ní àwòrán Ọlọ́run ni ó dá a, àti akọ àti abo ni ó dá wọn. Ó súre fún wọn, ó sì pe orúkọ wọn ní Ádámù ní ọjọ́ tí ó dá wọn. Nígbà tí Ádámù di ẹni 130 ọdún, ó bí ọmọkùnrin kan tí ó jọ ọ́, tí ó jẹ́ àwòrán ara rẹ̀, ó sì pe orúkọ rẹ̀ ní Seti. Ọjọ́ Ádámù lẹ́yìn ìgbà tí ó bí Seti jẹ́ 1,000 ọdún, ó sì bí àwọn ọmọkùnrin àti ọmọbìnrin. Àpapọ̀ ọdún tí Ádámù gbé ní orí ilẹ̀ jẹ́ 700 ọdún ó lé 30, ó sì kú. Nígbà tí Seti pé 550 ọdún, ó bí Enosi. Lẹ́yìn ìgbà tí ó bí Enosi, Seti sì gbé fún 100 ọdún ó lé 7, ó sì bí àwọn ọmọkùnrin àti ọmọbìnrin. Àpapọ̀ ọdún Seti sì jẹ́ 700 ọdún ó lé 12, ó sì kú. Nígbà tí Enosi di ẹni 90 ọdún ni ó bí Kenaani. Lẹ́yìn tí ó bí Kenaani, Enosi sì wà láààyè fún 100 ọdún ó lé 15, ó sì bí àwọn ọkùnrin àti obìnrin. Àpapọ̀ ọdún Enosi jẹ́ 700 ọdún ó lé 5, ó sì kú. Nígbà tí Kenaani di 70 ọdún ni ó bí Mahalaleli. Lẹ́yìn tí ó bí Mahalaleli, Kenaani wà láààyè fún 600 ọdún, ó sì bí àwọn ọmọkùnrin àti ọmọbìnrin. Àpapọ̀ ọjọ́ Kenaani jẹ́ 700 ọdún ó lé 10, ó sì kú. Nígbà tí Mahalaleli pé ọmọ 150 ọdún, ni ó bí Jaredi. Mahalaleli sì gbé fún 100 ọdún ó lé 30. Lẹ́yìn ìgbà tí ó bí Jaredi, ó sì bí àwọn ọmọkùnrin àti ọmọbìnrin. Àpapọ̀ iye ọdún Mahalaleli jẹ́ 700 ọdún ó dín 5, ó sì kú. Nígbà tí Jaredi pé ọmọ 160 ọdún ó lé 2 ni ó bí Enoku. Lẹ́yìn èyí, Jaredi wà láààyè fún 100 ọdún. Enoku sì bí àwọn ọmọkùnrin àti ọmọbìnrin. Àpapọ̀ ọdún Jaredi sì jẹ́ 1,018, ó sì kú. Nígbà tí Enoku pé ọmọ 60 ọdún ó lé 5 ni ó bí Metusela. Lẹ́yìn tí ó bí Metusela, Enoku sì bá Ọlọ́run rìn ní 300 ọdún, ó sì bí àwọn ọmọkùnrin àti ọmọbìnrin. Àpapọ̀ ọjọ́ Enoku sì jẹ́ 400 ọdún dín 35. Enoku bá Ọlọ́run rìn, a kò sì rí i mọ́ nítorí Ọlọ́run mú un lọ. Nígbà tí Metusela pé 200 ọdún dín 13 ni ó bí Lameki. Lẹ́yìn èyí, Metusela wà láààyè fún 100 ọdún dín 18. Lẹ́yìn ìgbà tí ó bí Lameki, ó sì bí àwọn ọmọkùnrin àti ọmọbìnrin. Àpapọ̀ ọdún Metusela jẹ́ 1,000 ọdún dín 29, ó sì kú. Nígbà tí Lameki pé ọdún 128 ni ó bí ọmọkùnrin kan, ó sì pe orúkọ rẹ̀ ní Noa, ó sì wí pé, “Eléyìí ni yóò tù wá nínú ní iṣẹ́ àti làálàá ọwọ́ wa, nítorí ilẹ̀ tí Olúwa ti fi gégùn ún.” Lẹ́yìn tí ó bí Noa, Lameki gbé fún 600 ọdún dín 5, ó sì bí àwọn ọmọkùnrin àti ọmọbìnrin. Àpapọ̀ ọdún Lameki sì jẹ́ 1,000 ọdún dín 23, ó sì kú. Lẹ́yìn tí Noa pé ọmọ 500 ọdún, ni ó bí Ṣemu, Hamu àti Jafeti.